ẹ ṣe máa bẹ̀rẹ̀ ẹ ṣe ìwé níbàyí. ilé ìní invite fún eré tá a ṣe premier tá a fẹ́ ṣe fún Ayénirọ́mọ ní on 5th of June 2024 àwọn ìpè mi ìwà báwa àtàjọ ṣípọ̀ náà àjẹkọjọ kò rí Ayénirọ́mọ àwọn akẹ́kọ̀ọ́ communication mass communication láti ṣègbè ẹ̀ka àárín ìlú ṣe ń bẹ̀ ilé ìtẹ̀sí ọlọ́ọ̀bù bárkà ọlọ́àjò gbàdúrà sí lérò àwọn student ẹ̀ ń kó kiri ọlọ́run dà àwọn náà lágbà ẹ̀yin náà ọlọ́run mójútó àwọn ọmọ tẹ̀yìn náà ẹ̀ tó mú àwọn teacher àwọn olùkọ́ni lecturers àwọn olùkọ́ni ọmọ ọlọ́mọ ni wọ́n ń tọ́jú ọlọ́run tọ́jú ọmọ tẹ̀yìn àwọn ọmọ tẹ̀ wá ń tọ́jú àti tí náà àti tàwọn náà ọlọ́run kan yà nínú gbogbo wa náà la hawla wala quwwata illa billah. ìyẹn tó yẹ kí n tó lè kàn. HOD bàbá Fati Ọlọ́run bẹ́ẹ̀ àwọn HOD wa àti tó wá jẹ́ olórí iléèwé náà àwọn náà fún wa ní building environment àfi ṣe lè tó jẹ́ rector wa Dr. Jimoh Abdul rector Kwara State Polytechnic Dr. Jimoh Abdul àwọn ló fún wa ní platform yìí tá a fi lè jáde pé káwọn náà dára ò ká ṣeré tó fi tàbí wá síwájú ilé mi. olóògùn Ọlọ́run dúró táwọn náà ilé ẹ̀kọ́ yọ Ọlọ́run ní ìdààmú Nàìjíríà lápapọ̀ Ọlọ́run ní ìdààmú gbogbo àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè náà jẹ́ kọ́ yáàrí ṣùgbọ́n ẹ̀yin akẹ́kọ̀ọ́ ẹ máa rántí pé níbi méjì o Nàìjíríà ìlànà kí gbogbo ọjọ́ dúró kájọ tún ṣe kọ́ dáa ni o Ọlọ́run jó dáa o a ti tọrọ fún bàbá wa Dr. Abdul a tọrọ fún HOD náà a tọrọ fún àwọn ará náà a tọrọ fún president wa náà kọ́lọ́n guide wọn kọ́lọ́n jẹ́ kó lè lè dá èmi ò nílùú mi ní ìlànà sálọ because this is my country Nigeria ọ̀dọ́ wa wà náwó ẹ̀yìn ọ̀dọ́ ló wà ọ̀dọ́ gangan ló ní ìlú ẹ̀yìn lọ láàlú ààyè tó bá wà bó ṣe wò kó kéré tó ṣe ipa tiẹ̀ ń bẹ̀ be a good ambassador to this country. I am a Nigerian.